fún ìfẹ́sẹ̀ wò jáde ní àárọ̀. Mi ò jáde mú ilé ni wà. Àṣẹ pé weekend la wà yìí náà. Fóònù ọwọ́ yìí máa dẹ̀ lágbára. Èèyàn èmi náà rí pé fún akúgbò yẹn ló ń àdmáyà lọ́wọ́ mi ṣá. Ṣé kò wọ́n púpọ̀ sẹ́? Kò wọ́n jàre 120,000 naira ni mo rà. Ohun ṣàwọn ẹgbẹ́ àwọn ọ̀rẹ́ mi náà, àwọn tó ń ju fóònù 300, 500, 400. Mo rò bẹ́ẹ̀ náà, mo ní anyway, by the way, I still have to congratulate you on another thing. On what? Now, I have 50,000 naira ready. Fún kí ni yẹn? Láti fi kún owó tó wà lọ́wọ́ ẹ̀. Tó ní school fee junior. Mo ń gbọ́ ẹ̀ dáadáa, ọ̀rọ̀ ẹ̀ tẹ̀wọ̀n ayé mi. Sórí owó tó wà lọ́wọ́ mi yẹn. O ní bìlíìfì pé òun ni mo fi 20,000 naira kún tí mo fi lọ ra fóònù yìí. Repeat it. Ó gbọ́ nǹkan tí mo sọ ní akéde wo ni tí wọ́n rìpíìtì. Mo ní 100,000 tó wà ní ọwọ́ mi. Òun ni mo fi 20,000 naira kún tó jẹ́ 120,000 naira ni mo fi lọ get fóònù tó wà lọ́wọ́ mi. Bẹ́ẹ̀ni ọlọ́run ní jẹ́ kó rírú ẹ̀. Rírú kí ni ẹjọ́ ṣé nǹkan burúkú ni mo ṣe ni tọ́lọ́run fi ní jẹ́ kí rí ẹ̀. Mo ra fóònù 120,000 káwọn èèyàn ra 300. Òun ni ọlọ́run má jẹ́ kí n rírú ẹ̀. Ó ò fẹ́ mi fún re mi mọ̀ bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Lábẹ́rẹ́ ò fẹ́ mi fún re. Ire ni kí èèyàn mú owó tí ó yẹ tó mọ nǹkan tí ọmọ nǹkan tí mo rí owó yẹn jọ sí ẹ lọ́wọ́. Kí ló rí oúnjẹ fún? Kí ló rí ìjọ fún? Jẹ́kí sọ fún. Ọmọ ẹ lọ sí skool ní. Jẹ́kí sọ fún. Ṣé orí tóbìnrin bá dá àrùn? Ṣé orí pé ọkọ ẹ̀ náà máa ṣe iná náà máa kí o? Ọkọ ẹ̀ náà máa kí. Bí wọ́n ṣe máa kí ọkọ wípé ọmọ ní. Good fine education. Nísòrò máa ẹ̀sìn fún ẹ sí. Jẹ́kí kókó sọ ilé yìí fún ẹ. Ṣorí iná personality ẹ níta. Kò jẹ́ kí n máa lo fóònù òṣì tí ò tiẹ̀ dá tí ò wọ̀ tẹ̀. Ìyá wa kéré ṣé wàá di jẹ́ ká àmà sẹ́tù ẹ̀ àti máa sẹ́tù ẹ̀ sìn very very easy ni. Owó tó wá jẹ mí tí mi ò tẹ̀ wá rántí, ó jẹ́ pé bí 200,000 lọ yọ nú ẹ̀. Ó ti yé mi. Owó tí mo jẹ́, ó ṣàkọjá owó tó fi ra fún báyìí. Ó kọjá. Oh God. Ó kọjá ládérìn. Yọ nú ẹ̀. Wọ́n á jẹ́ kí mi sọ fún ẹ. Mo mọ̀ bí ẹ̀yin obìnrin ṣe máa ń sí owó. Ẹ̀sí owó ọbẹ̀, ẹ̀sí owó everything. Èmi ò wá bẹ́ẹ̀, mi ò rẹ́dì fún yẹn. Fún mi ní fóònù ọwọ́ ẹ̀yìn. Nítorí kí ni? Tí wọn ò bá nílò return rẹ̀, èmi àlọ́bá ẹ̀ return rẹ̀ kó torí kí ọkùnrin rí ìjòkóbìnrin pa kò ṣe lé ìjókòó rẹ̀. Mo ti mọ̀ tẹ́lẹ̀ wo mi o. Kò sí lè jọra. Nísòro. Fún mi ní fóònù yẹn lọ́bẹ̀ return rẹ̀. Sórí kò ń ṣe èsì ni mo mọ̀ ẹ́ pé ò lójútì. Mo ti mọ̀ ẹ́ pé ojú tí ò lójútì tipẹ́. Ojú balance ẹ̀ náà ti rìn. Ó wà lára ẹ̀. Wàá wà lọ́ọ́ bá wọn wá sí pé ìyàwó ládérì ó ra fóònù kò dẹ̀ fẹ́ mọ́. Kí ló burú ń bẹ̀? Ọlọ́run ò ní jẹ́ kó jẹ́. Wọ́n pa ọ̀nà oko dà. Abilita sí ọ̀nà ẹnu. Ó yà fún mi ní fóònù. Kòjọ́. Return rẹ̀ fúnra ẹ̀. Ọlọ́run ò jẹ́. Options méjì ni mo fún ẹ̀. Méjèèjì ni mi ò ní àbáyé. Options méjì ni mo fún ẹ̀. Méjèèjì ni mi ò ní àbáyé sí lábẹ́. Options méjì. Options méjì ni mo fún ẹ̀. Méjèèjì ni mi ò ní ṣe lábẹ́. Mr. Labẹ́rì. Mr. Labẹ́rì. Mr. Ariwo yín ni mò ń gbọ́. Kí ló ti ṣẹlẹ̀? Ẹ kú ariwo ẹ̀. Mo ṣe ń gbọ́ kó lọ return fóònù yẹn. Ẹ̀mi ò ní return ẹ̀. Lọ return fóònù yẹn. Ewu tún ni fóònù tẹ́lẹ̀ rí fún mi. This is a beautiful phone. Thank you. Oh, wonderful. Ibi wàhálà ti bẹ̀rẹ̀, o ni ẹ tó ń appreciate yẹn. Bọ̀ kí ló ṣẹlẹ̀ bí sábà lẹ́yìn. Àwọn ọmọ tó dání. Sá, nínú kí ọmọ lọ skool kò ní fine education. Yes. Àti ká máa gbé fóònù tí òyìnbó fúnra ẹ ò lò. Tọ́tà fún wa bí kiri ẹ̀wọ̀n ló dáa. Ẹ ṣe. Àyàn bá rà fún ọmọ ní ẹ̀kọ́ tó yẹ kó rẹ̀. Good. Ẹbí wà pọ̀lì tí yé pé. Orí wọn pé jẹ́kọ̀ wá gbọ́rọ̀ tèmi náà. Jẹ́kọ̀ wọ́n ti gbọ́ tiẹ̀. Ṣẹ̀rí, nǹkan tó wà ń bẹ̀ ni pé lẹ́dọ̀rì jẹ́mi ni owó. Owó tó dẹ̀ jẹ́mi ó ju owó tí mo lọ fi ra fóònù yìí lọ. Èmi náà fẹ́ kọ́ ọmọ mi ní good education. So owó tó jẹ́mi 200,000 naira yọ 100,000 nínú ẹ̀ torí pé mo lo fóònù. Pàkànà sàbí kí ló ń pè ní mò ń lò láti jẹ ojú òtí ẹ pẹ̀lú pàṣípẹ̀tì tó ní nígboro wọ́n yọ owó yẹn ń bẹ̀ ní tèmi nìyẹn. Fún lérò pé ẹ ti gbọ́ tó sọ. Owó tí àmọ́ kó fún yín tí wọ́n ṣèṣì ń lọ pé kẹ́ ẹ lè fi sanwó ọmọ yín. Ló lọ fi ra fóònù. Ìgbà tó yẹ pé yes òun ló fi rà ẹ wá gbọ́ ṣe rí fóònù yẹn tọ́ sí mi kò rà fún mi láti jọ ẹ̀.
I'm gonna have opportunity to let you know what you give me for 20,000. See, give me that. Get it, phone. Yeah, what the hell? It's all right. Now, Mr. Laden, can I have a conscience? No! Call the town phone! What's possible? Madam, you need return. I have your return. Okay. No. I'm just looking for a way to. No, return for you. Oh,